Lónìí o, mo yá sọ̀rọ̀ nípa òtòṣì ọlọ́rọ̀. Ọnìkan yà kan jẹ́ pé òtòṣì ni kété ráyé mọ̀ wí ènú kankan. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọlọ́rọ̀ lílá ni. Kó bá lọ sínú èpísítélì kan kọ sí ìhẹ́rà Kọ́ríńtì, èpísítélì kejì, orí kẹjọ, ẹsẹ̀ kẹsìn. Nítorí pé ìmọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run nínú Kristi Jésù débi pé ìmọ̀ wí ọ jẹ́ ọlọ́rọ̀ ṣùgbọ́n torí tín o ọya da òtòṣì. Kí ìyìn kó bá gbà á gbọ́ kí bá yọ̀ di ọlọ́rọ̀ nípa òṣì rẹ̀. Èlúlé o kan yóò bí sí níjọ́ kan fẹ́ gbèbí rẹ̀. Àrí yìí ni nínú Lúùkù orí kejì ẹsẹ̀ keje. Lúgbà kan dẹ̀ dàgbà gan kó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ọmọ ènìyàn níbi kan yóò gbórí rẹ̀ lé. Ìyí ni pé ibi kan yóò tọ́ka sí pé ilé mi lè yí o kó bá wá mi bọ̀. Ibi kalẹ̀ bá ti ṣú ọ sí òun àti ọmọ ẹ̀yìn rẹ̀ ibẹ̀ náà náà sùn. Mátíù orí kẹjọ ẹsẹ̀ ogún wà rí yìí níbẹ̀. Èlé o débi pé lúgbà kan àìsàn orí kẹ̀kàn dédé ṣí àpamọ́ rẹ̀ kémi ó jáde kẹ́ àmúsan orí rẹ̀ àti ti ọmọ ẹ̀yìn rẹ̀. Wà rí yìí nínú Mátíù orí kẹtàdínlógún ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ẹran ẹja létí kí Pétérù yà mí ó kọ̀músan orí rẹ̀. Lúgbà ké lójú òṣòro ké lójú àti kú gan ọ lọ sínú ọgbà Gẹ́stímánì ó yá gbàdúrà níbẹ̀. Wà mọ̀ wí lébẹ̀ ẹni lólùrànlọ́wọ́ kankan. Ìrá kò mú lọ fẹ́ kàn á ṣèpẹ̀ kó okun àtagbára òun ké yóò gbé òun kàǹkà kẹ́ lówájú òun. Ìṣe nà èṣù ṣá. Kó bá wọn Mátíù orí kẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ogójì sí ìkarùndínláàádọ́ta. Wà rí ọ níbẹ̀ o wí sólùrànlọ́wọ́ kankan kó yọjú sí. Irú ọni bá wà lọ ni òtòṣì ni. Lúgbà kan dẹ̀ ṣẹjọ́ rẹ̀ náà lágbẹjọ́rò kankan kó yóò bá kojú àgbékalẹ̀ ilé ẹjọ́ ẹgbẹ́jọ́ lúgbẹ̀ nínú Máàkù orí kẹrìnlá ẹsẹ̀ àádọ́ta wà rí níbẹ̀. Yàtọ̀ sí yìí ni lọ́lọ́run o. Lúgbà kan sọ́dẹ̀ ṣera. Lúgbà ké lórí igi àgbélébú kó rú kété ẹ̀ṣẹ̀ ayé kó ti mọ̀ọ́mọ̀ gbà pé ẹ̀ṣẹ̀ òun ló kó é lọ. Sọ Ọlọ́run kó yóò gbọ́ tẹ̀rẹ̀ lírú àkókò ni. Òtòṣì lọ́ẹ̀tọ̀ nínú Mátíù orí kẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹrìndínláàádọ́ta wà rí níbẹ̀. Ṣùgbọ́n ó ti tòṣì tó ni. Wà mọ̀ wí kó ti mú olúlé líbe. Ó múlé ayérayé ó mú kó ìrà kó bá gbà á gbọ́ tí ó rí wà ní. Lọ́ẹ̀tọ̀ òtòṣì ni. Ọ̀nì ké èlúlé kẹ́ẹ̀kọ́lé ṣùgbọ́n kó ra ulé kó ní ọmọ ẹ̀jẹ̀ rẹ̀. Ọmọ ra ulé ayérayé ọmọ ra kó kété ọ̀lẹ ìgbàgbọ́. Wà rí nínú Pétérù kínní orí kínní ẹsẹ̀ kẹta sí ẹsẹ̀ kẹrin. Ó múlé kó á lòkè o. Kó bá gbà á gbọ́ wà ní lọ́ra ulé nìna. Yàtọ̀ sí èyí ni Jésù ọmọ Ọlọ́run kan kó kọ́ sọ́ra rẹ̀ dòtòṣì. Ènú kankan nínú ayé líbe kan tọ́ka sí wí tèmi lè yí o. Ṣùgbọ́n ó mú kété kẹ́ láyé àtọ̀run kẹ́ jẹ́ òbùkún ó mú kó á. Jésù lórúkọ rẹ̀ òtòṣì ni ọlọ́rọ̀ lédè. Wà rí inú Éfésù orí kínní ẹsẹ̀ ìkẹta. Lúgbà òṣòro sí kọ́ lúgbà kọ̀ọ̀kan rẹ̀ bàjẹ́ kàgàrà dà gẹ́gẹ́ bí ọ̀nìyàn ẹlẹ́ran ara torí Ọlọ́run ni nínú ọ̀nìyàn.
ẹ lé olùtùnú kankan. Ṣùgbọ́n kẹ́tẹ̀ lọ ó béèrè olùtùnú lọ́wọ́ àbárẹ̀ ó ní ká tù wá nínú nígbà kan bá ti lọ kan bá ti fi èèyàn ọmọ ẹ̀yìn kan bá yàn rè sínú ayé líbe. Wàá rí inú Jòhánù orí 14 ẹsẹ̀ 16. Nínú ayé líbe ẹ̀san ni múláwé o ẹ lọ́rẹ́ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọọmọ múra rẹ̀ ṣe ọ̀rẹ́ ra ọ̀ṣọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ẹ̀ṣọ̀rẹ́ èèyàn ọ̀nìkan gbàgbọ́ ẹ̀rá kókó ríra rẹ̀ gan orílẹ̀-èdè kẹ́ẹ̀fẹ́ gbọ́ lépa rẹ̀ gan títí tòní ọ ti múra ọ sọra rẹ̀ dé ọ̀rẹ́ kété ọ̀nìyàn títí débi ẹ̀rá kò ṣe nínú bí ní ìsìn gan. Kọ́ bá wo Jòhánù orí 15 ẹsẹ̀ 14 àtẹsẹ̀ 15 irú ọ̀nìyàn ṣe èyí irú Ọlọ́run kan ṣe èyí kò jẹ́ pé ọ sọra rẹ̀ dòtòṣì kéèmí àtòwọ́ kẹyọ̀dé ọlọ́rọ̀ alárèmọ́tàrà nínú kan ọlọ́fẹ́ Ọlọ́run nínú ọ̀nìyàn kéèdè kùkọ́ Ọlọ́run á ṣe kò ọ́ kójú rẹ̀ tè là wí báyé rẹ̀ kò Jésù kọ̀báyọ̀dé ọlọ́rọ̀ nínú oore ọ̀fẹ́ òmùkò yàn ọmọlẹ́yìn ọrọ̀ ayé fún wọn gbàdẹ ni ṣùgbọ́n ọrọ̀ ayérayé ni ẹ̀ bá dá kọ́yọ̀ lépa àtọ̀pẹ́ nínú rẹ̀ ọ̀nà kan tó àmúdàtẹ̀ rẹ̀ wàá gbàwé ẹlẹ́ṣẹ̀ náà bí ọ wàá dẹ̀ gbà wípé ẹ̀ṣẹ̀ṣẹ̀ ni kó àbákú pé Ọlọ́run ti ṣètò òràpadà àti ìgbàlà kó lọ́ ẹ̀ṣẹ̀ sínú Jésù ònàmúgbé kọ́ sórí igi dúró kó dó sórí igi ni kànkan má gbélébùú ni ó kó kété ẹ̀ṣẹ̀ ra ó kó wípé kàn di ilé òun lórí pé kàn bá yọ ìyọ̀ǹda rẹ̀ kó wọ gẹ́gẹ́ bí ọnìkan kó mọ̀ bá gba òdájọ́ wàá yá mú gbàgbọ́ rẹ sínú okùnkùn ní pé lọ ẹtọ́ ni wàá kẹ́ dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ wàá kẹ́ gbà ọ́ gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ kẹ́ ẹ̀mí rẹ̀ kẹ́ ìyá gbénu ayé rẹ̀ wàá dẹ̀ yí padà wàá kéyìí sí kété iṣẹ́ òbí kò ṣe tẹ́lẹ̀ àti ìwà ẹ̀ṣẹ̀ gbẹ̀ ni a sọ ọ́ di ọmọ Ọlọ́run ìwọ náà wàá rí á di ọlọ́rọ̀ rí pé wàá lépa àtòpé nínú ìjọba àbárẹ̀ ojú lórúkọ mi ọmọ àbálábí tán ọ̀nì kan gbàlà kan rà padà káríbi dé sílé ìjọba Ọlọ́run ire o.